Let's close our eyes. Then Yano, please help me just sing that song. As they close your eyes, you just close your eyes. Let the man of God just sing that song for us. As you close your eyes, just be meditating to God. Into my heart. Come into my heart. Close your eyes. Lord Jesus. Come in today. Come in to stay. Come into my heart. Let's sing it. Let's sing it. You close your eyes. Close your eyes. Just be meditating in your heart. Let them be singing a song. Invite the King of Kings, the Majesty to your heart. The Lord, I am here again. Invite the Rose of Sharon into your life. Thank you. Keep on praying. I want you to keep on praying. All the youth at the back, close your eyes and talk to the Lord Almighty. Talk to the Lord Almighty. Invite Him into your life. Ask Him to come and stay in your life. I don't want to do anything in flesh. I don't want to receive this word of God in flesh. But I want to receive it in spirit. So that my life can be better. So that what this word of God wants to do in my life, He can do it. Come into my life, Jesus. Take absolute control of my body, of my spirit, and my soul. So that the word of God I shall hear this afternoon, it can be meaningful in my life. It can do something great in my life. Come on, let's talk to Him. Invite Him into your life. Invite Him into your life. Invite Him into your life. Don't waste this second at all. Don't waste this second at all. Don't waste this second at all. It's ready. It's ready. It's ready to move close to you. You just invite Him. It's your Father. It's your Creator. It's the one that you will be accountable for at the end of your life. I want you to invite Him. No, I don't want to hear this word of God in 40. I don't want to hear it in flesh. But I want you to connect me to spirit realm. So that what this word of God wants to do in my life, He can be able to do it. Lord, I'm inviting you. Come into my life. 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 Do what only you can do. So that people will know that you are the only God. Do only you what you can do. Do it today. So that at the end of everything, your name can be glorified. Father, we thank you. In Jesus' mighty name we have a prayer. The Lord, amen. Hallelujah to Toby. The Lord, amen. Hallelujah to Toby. The Lord, amen. Hallelujah to Toby. Let us sit down. Amen. Amen. I greet us in the name of our Lord Jesus Christ. And I pray that Almighty God will never leave us alone. And I thank every one of us for the support of the successful of a Friday event. Both physically and spiritually. The Lord will reward us. This afternoon, just want to go into the Word of God. But it's a pity that today that the
youth or Sunday school people that want to render the Christmas carol to their fathers and their mother, they are nowhere to be found. Some of them. Nígbà tí àwọn ọ̀dọ́ fẹ́ kọrin kérésì fún àwọn àgbàlagbà, àwọn èèyàn wá sílé Ọlọ́run. Now realize that the reason why many people are doing whatever they like in the body of Christ is that there's no accountability. Mo rí pé ìdí tí olúkúlùkù fi ṣe ohun tó wọ̀n ni pé kò sẹ́ni tí a máa jírò fún. And I keep on saying it, and I've said it where the elders are. Mo lè fi sọ níbi tí àwọn àgbà wà. For me to say this, so I don't fear. Nítorí náà mo ṣe lè sọ tí mi ò bẹ̀rù. Is that Celestial cannot grow. Ìjọ mímọ́ ò lè dàgbàsókè. The reason why they cannot grow is that ìdí tí wọ́n fi lè dàgbàsókè ni wípé they don't choose to account able for somebody that is leading them. Ìdí ni pé wọn kì í tẹríba fún ẹni tí wọ́n fi ṣàkóso wọn. They do whatever they like in their own capacity. Wọ́n ṣe ohun tó wù wọ́n gẹ́gẹ́ bí ó ti wù wọ́n. They never submit totality. Wọ́n kì í tẹríba pátápátá fún àwọn aṣíwájú. I realized when I did my leadership and management. Mo rí pé nígbà tí mo ṣe àwọn ẹ̀kọ́ mi ní pé bí wọ́n ṣe ń jẹ́ olórí. There is a start that from top down in a chart of organization as the leader. Ó ní bó ṣe máa ń ṣe àṣàrò bí ohun ṣe tóbi láti òkè dé ìsàlẹ̀. Maybe CEO, directors, general manager, managers, team leader, and down to the colleague. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlẹ̀ láti òkè dé ìsàlẹ̀. Ṣùgbọ́n nínú Celestial tí a wà yìí nísìnyí. Ṣùgbọ́n nínú ìjọ mímọ́ tá a wà yìí. Hierarchy yẹn wà ń bẹ̀. Ètò yẹn wà níbẹ̀. Ṣùgbọ́n wọn kí ẹ̀ ní. Ṣùgbọ́n wọn kì í tẹ̀lé. Wọn à tẹ̀lé fọ́jọ́ kan rí. They don't follow it for just one day. A tẹ̀lé fún sáà kan nínú ìjọ mímọ́ ó dẹ̀ dára. That we followed it for a particular period of time in Celestial Church of Christ. It was great. Ṣùgbọ́n nígbà tí àwọn àṣàwọ̀ wà àárín wa. But when certain people ran into the church. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbin àwọn nǹkan kankan sí inú wa tó jẹ́ wípé àwa gan tó yẹ ká ní làákàyè dáadáa nínú ẹ̀ á bẹ̀rẹ̀ sí fall into their own trap. They started to plant a couple of things into their hands that we did not have sound understanding, we started to get distracted. Èyí ló wá mú mi lọ sí ọ̀dọ̀ Uncle Paul. It made me go to the story of Uncle Paul. Mo sọ fún Uncle Paul pé mo wà disappointed gan ni o. I told Uncle Paul that I'm quite disappointed. Nítorí pé tiẹ̀ tí ń lọ sí gan kò tiẹ̀ yé mi. As it is going, I don't even understand. Like many of us, a sọ pé àwọn kankan tó tẹ̀ ń jẹ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì yìí, ṣọ́ọ̀ṣì tó ti ń gbàdúrà nìyẹn o. Ṣọ́ọ̀ṣì tó ti ń gbàdúrà. Ṣọ́ọ̀ṣì tó ti ń gbàdúrà torí ọ̀fọ̀ Ọlọ́run ń dá sí. Àwọn kan kò tiẹ̀ ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì yìí gan kò tiẹ̀ yé mi. There are some people who be telling their friends that whatever is happening in your church, I don't understand. And that is the same church where they are praying and they are receiving the grace of God. So ló mú mi lọ bá Uncle Paul láàárọ̀ ìlọ́sẹ̀. It made me go to Uncle Paul this afternoon. Pé mo tiẹ̀ wá ṣọ́ọ̀ṣì tó pé dáadáa. That I'm looking for a church that is complete. Mo ń wá ṣọ́ọ̀ṣì tó pé dáadáa. I'm looking for a church that is complete. Tí ò ní ṣe bí ṣọ́ọ̀ṣì yín èmi àti ọmọ mi tó Ọpẹ́yẹmí. Tí ò ní ṣe bí ṣọ́ọ̀ṣì yín èmi àti Ọpẹ́yẹmí. That will not be like the church that you have that you will refer to your friend. So mo wá ní kí Uncle Paul kó ṣàlàyé díẹ̀ fún mi. I said that Uncle Paul, because he knows a lot, he should explain to me. Mo wá ní ẹja lọ sí Kọ́ríńtì náà. He said, let us go to the church of the Corinthians. Ká tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. That we should see what is happening there. Let's go to the book of 1 Corinthians 1:12 and 13. Ní kíákíá 1 Corinthians 1:12 and 13. What did he say quickly? Now. This I say, that every one of you said, I am of Paul and of Apollos. Now, ohun tó ṣẹlẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ pé tèmi ni ti Paul, tèmi ni ti Apollo. What is the problem is that there's a lot of division. Some people will say they want to follow Paul, some will say they want to follow Apollo. Èyí ni wípé this means olúkálùkù àwọn èèyàn nínú ilé Ọlọ́run wọ́n ní kákọ̀sí wọn, wọ́n ní gúùpù wọn. The body of Christ has started to get divided into caucuses and groups. Wọ́n láwọn tó máa jẹ́ ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀sìn. They have people that they discuss after the service. Wọ́n á sọ̀rọ̀ ìdàgbàsókè ilé Ọlọ́run, wọ́n máa sọ̀rọ̀ bá ṣe máa bring the church down, bá ṣe máa criticize, bá ṣe máa fi eléyìí bó ṣe sọ láìka òní pé ló sẹ̀sì ló sọ ni. That they will not talk about the growth of the church, but they will be discussing how to destroy the church. Olómi mi lọ bá Uncle Paul wípé. It is what made me go and ask Uncle Paul. Mo ń wá perfect church, he said. I am looking for the church that is perfect without any blemish. Ẹ wá kà síwájú kí ló wá sọ. And high of Cephas and high of Christ. Is Christ divided? Ìbéèrè mi fún wọn ní ọ̀sẹ̀ ni wípé ṣé a pín Jésù bí? That my question this morning is that is Christ divided?
Most of we money Celestial Church can grow. What I said is that Celestial Church of Christ cannot grow. Festival of Life, one man share once in a year. Redeemed Christian Church of God. The Festival of Life. Let's look up. It's a program that is celebrated once a year in Redeemed Christian Church of God. I have a pastor friend that I also leading there. One of my friends, we were talking here on Friday. 27 members voluntarily one book holiday one lọ sí ẹsẹ láti lọ ṣiṣẹ́ kan fẹ́ gbálẹ̀ wọ́n fẹ́ for toilet àwọn fẹ́ wúlò fọ́lọ́run iṣẹ́ ọ̀làdé yẹn wọ́n ti book ẹ̀ 1 year nínú ṣọ́ọ̀ṣì tiẹ̀ 27 ló lọ ṣọ́ọ̀ṣì títí ẹ̀. 27 people booked holidays so that they can make themselves useful for the success of the program. Nínú wọn dẹ́ general manager níbi iṣẹ́ wọn. Some of them are general managers at their workplaces. Some of them were just Sunday school teacher, wọ́n jẹ́ leaders nínú church yẹn gangan tájẹ́ tiwẹ̀. There are many of them are like Sunday school teachers or various leaders in the church. For Festival of Life, church wọ́n ti mọ̀ pé 1 year program ni wọ́n ti wà níbẹ̀ látàárọ̀ as early as 6 a.m. wọ́n ti report sí ẹ̀sẹ̀ pé àwọn fẹ́ jẹ́ alábàápín sórí ìṣẹ̀lẹ̀ they don't give a damn. That they are already gotten ready and took their holiday so that they can make themselves available for that program since it's once in a year. But in Celestial Church of Christ, people are not too bothered. They will come in. They grow at their time and they are not growing. To criticize. They know how to criticize. But they never listen for one day to say, but they never for one time I want every one of us to listen. Where are my shortcomings? RCCG need the whole London. Toma report to see as early as 6 a.m. Toma wash. You know the reason why it's like happen. One more alone. Celestial, you know the word of God. We are good in talking, but there's no single action. One day, other than that, church why at the grow now. We have to do this. For example, like when we wanted to have a harvest, people had a lot of plans, but the Holy Spirit kept on telling me, just keep on observing them. They can only talk, but they have no actions. Now, Paul was so for me with the Apostle Paul was emphasizing and asking the question that is Christ divided in your midst? But amongst us in Celestial Church of Christ, Christ is divided. It is grieving my heart and making me upset a lot. About the tomorrow of my children in Celestia. Somebody said that I'm scared and worried about this tomorrow of my children in Celestial Church of Christ. The tomorrow of your children will be better. I told the person that the person. I can't talk about the church me to ba tu lọ́jọ́ ke se le ka ma gbin wọ́n bí torí bẹ́ẹ̀ náà ṣe ń dá lágbára tá ma gbin wọ́n báyìí tó bá tú tásìkò tó máa digi ńlá báyìí wọ́n máa gún ara wọn ni they will go and plant themselves. Tá bá ṣe wọ́n tú wúra wọn gbòǹgbò tá bá ti ń wúdù tá ń ṣe you study science na nínú iṣẹ́ science kò lè grow. But the problem that we have is that many people, they do not understand. And I told somebody that if you come and worship here, you are obedient and you worship God, that the tomorrow of your children will be great. It is like people that are members. When they are planted in one church, they will put themselves and keep on planting themselves everywhere. If you notice a tree that is uprooted many times, eventually it will dry up and wither. Uncle Paul was ṣàlàyé fún mi. The Apostle Paul now explained. Was Paul crucified for you? Or were ye baptized in the name of Paul? I thank God that I baptized. God bless you, none of you. God bless you, ma. Talo ni Yorùbá koka. Ǹjẹ́ èyí ni mo wí? Ǹjẹ́ èyí ni mo rí pé olúkúlùkù yín wí pé èmi ni ti Paul. Àti èmi ni ti Apollo. Àti èmi ni ti Kéfà. Àti èmi ni ti Kristi. Ó ha pín Kristi bí? Nínú wọn ẹni sọ̀rọ̀ hallelujah. Hallelujah. Ó dàbí ni pé àwọn tí ẹ ló máa ń kó síbẹ̀ wọ́n lè sọ̀rọ̀. That they know how to talk. Sometimes they will say he only selects his favorites. Wọ́n ti ẹ̀ máa sọ́gà wọ́n máa thank God pé ẹ̀mí mímọ́ wà. Thank God for the Holy Spirit. I've said it. I don't need to prove that I'm a prophet or a shepherd. Choose whatever you want to choose.
kò sí wòlíì mọ̀ ìyẹn lè tó bá fẹ́ yàn tó bá jẹ́ pé wòlíì wà sẹ́ni lè tó bá fẹ́ wọ̀n bẹ̀tẹ̀ Ọlọ́run bá ti bá wa sọ̀rọ̀ tó fọ́ sọ̀rọ̀ ìran fún wa báyìí ó dáná ká sọ láì má sọ ẹ̀ ní ìjìyà wà ńbẹ̀. That if you believe or not, whenever God gives us revelations, we will give it to you. wọ́n wá máa lọ máa tẹnu bọ́lẹ̀ lẹ́yìn báyìí torí wọ́n wá perfect church ni pé ọ̀dà lórí bí àwọn tiẹ̀ ló ń kó síbẹ̀ àwọn boys tó tiẹ̀ ń kó síbẹ̀ gan sọ́kè pé small boy ni wọ́n àwọn yẹn dẹ̀ mọ̀rọ̀ Ọlọ́run jù ẹ lọ ìwọ gan ò dẹ̀ mọ̀rọ̀ Ọlọ́run àtọ́bìnrin àtọkùnrin wọn mọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ wọ́n ṣáà ń pín Kristi wá lọ́jọ́ ìkẹyìn ó rí pé mi ní dúró wá dúró. They keep on saying that he keeps on selecting people that are young or that don't know what they are saying, but you yourself, you are ignorant, both male and female. You keep on dividing the church. At the end time, we are going to give account, or do you think you are not going to give account of your words? Kàṣíwájú mà. Iṣẹ́ Paul ní àkànmọ́ àgbélébùú fún yín bí tàbí ní orúkọ Paul ní a baptist yín. God bless you ma. Ẹ wá lọ sí 1 Corinthians 3 verse 3 kí ló wá sọ. Àyìn sọ̀rọ̀ lórí ti Corinthians ni o. Corinthians ni o ya ní kíákíá. Yet for whereas there is among you strife. Nítorí pé nígbà tí a lọ church ti Corinthians. When we went to the church of the Corinthians. Àní pé nígbà tí a dé ibẹ̀. We saw that when we got there. Èyí ni pé àwọn ìjà àwọn asọ̀ ó sì wà láàrin wọn nínú tẹ́lẹ̀ sọ pé wọ́n mọ Ọlọ́run. A lot of striving, division and argument, and they claim that they know God. Mo ní gbogbo wa pátátá wà níbí yìí. I said all of us that are here. Ló yẹ ká ṣe ìrìbọmi fún. That we need to undergo baptism again. We need to do another second touch of that baptism. A ní láti ṣe ìrìbọmi lẹ́lẹ́kejì fún wa. Tábà ti rí èmi àti ẹbọnú omi. Once they deposit èyí our ni pé water. wọ́n ń sin wá pẹ̀lú Kristi ni. It means that we are being buried with Christ. Ọ̀pọ̀lọpọ̀ gan tó ṣe ìrìbọmi tán fún wa ní sàfikẹ́ ìṣẹ̀lẹ̀ sí àwọn ọmọ nísìsiyìí tá fi ń ṣe ìrìbọmi. Many of us that had baptism. Mo ti béèrè lọ́wọ́ èèyàn ní pé kí ni don't know rẹ́sì. the reason. Ẹni tó sọ ẹni tí mo béèrè lọ́wọ́ ẹ̀ superior senior evangelist ni òṣìṣẹ́ Olúwa ni mo béèrè lọ́wọ́ ẹ̀ mo ní rísì kí ni rísì náà mi tiẹ̀ mọ́ ẹ ṣàlàyé rísì tá fi ń ṣe ìrìbọmi fún mi oníṣe káka fún mi wọ́n wá ní kádẹ́ẹ̀dì mímọ́. They said that I asked what is the reason for baptism. The person, a leader, an elder to me said that is it not just for them to sprinkle water on now and we can be clean? Mo wá ní pé irú yín ilẹ̀ ń ba ìjọ mímọ́ jẹ́. I replied to the person that it's because of you that Celestial Church of Christ is having a bad reputation. Ó yá Kàṣíwájú mà kí ló wá sọ. Are ye not carnal and walk as men? For why one said. Ẹ kà ní Yorùbá fún mi. Ẹ̀yin kò wá jẹ́ ti ara kọ́. Ẹ kò wá rìn gẹ́gẹ́ bí ènìyàn. Nítorí nígbà tí ènìyàn kan wí pé èmi ni ti Paul tí ẹlòmíràn sì wí pé. God bless you ma. God bless you ma. Hallelujah. Hallelujah. So nínú rẹ̀ ni wípé kò sí ibi tí ẹlẹ́yàmẹ̀yà ò ṣe. That it is trying to say that there is no place that. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kí èmi àti ẹ̀ka mú dání ní àárọ̀ yìí àbí ní ọ̀sán yìí ni wípé. What I want us to hold on to this afternoon. Mo fẹ́ kí èmi àti ẹ̀ka ṣe ìfẹ́ Ọlọ́run. I want us to do the will of God. Ó wá gbéra níbẹ̀. They now left there. Ẹ já lọ sí Thessalonica ká tiẹ̀ wo àwọn church gan tó wà níbẹ̀. Let us leave the Corinthian church. Let us go to. Ẹ já wá lọ 2 Thessalonians chapter 3 verse 11. Àwọn kan wà níbẹ̀. Bí àwọn agbèrò àwọn kan tí ń rìn. Ségesège láàrin yín. Àwọn kan wà tó jẹ́ pé nínú ilé Ọlọ́run yẹn ṣé they are lazy people. Hallelujah o. Ṣé kan ọ̀ya ẹ̀ka fún mi mà ẹ̀ka fún mi. Nítorí àwa ń gbèrò àwọn kan tí ń rìn ségesège láàrin yín tí wọn kò ṣiṣẹ́ rárá ṣùgbọ́n wọ́n jẹ́ atójú ilé kiri. Want to read it for me? Can you come down? God bless you, ma. I want you read it in that Yoruba and also in English. God bless you. Shari, hallelujah. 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 Torí bẹ́ẹ̀ mo sọ fún ìyanu pé torí àwọn ọmọ wa ẹ̀ wọ́n ti wá síbí látọjọ́ yìí wọ́n wá ń ṣe practice tá fẹ́ kọrin fún wa. So mi ò fẹ́ dá wọn lágara mo ṣe níbẹ̀ ìyanu ẹ̀já ṣe gbogbo ẹ̀ tókítókè ilé náà. That is why I want us to do everything quickly because the children still need to render what they've been practicing for. Tó bá ń sùn ní àsìkò yìí kó mọ̀ pé wọ́n gan-an wọ́n lógun ayé ara ẹ̀. Hallelujah. Let's look up. Let's shout hallelujah. Okay, let's shout hallelujah. Let's shout hallelujah. Turn your Bible to that 2 Thessalonians. Ni wọ́n kà fún wa nísìnyí. Ó yá ẹ kà fún wa mọ̀. Nítorí àwa ń gbúròó àwọn kan tí ń rìn. Nítorí àwa ń gbúròó àwọn kan tó ń rìn ségesège. Láàrin yín. Tí wọn kò ṣiṣẹ́ rárá. They are lazy. Nínú ilé Ọlọ́run, wọ́n lè fẹ́nu ṣiṣẹ́. They can work with their mouths. Ọ̀lẹ ni wọ́n o. But they are very lazy.
Àwọn tó bá ń ṣiṣẹ́ Olúwa gan náà máa discourage. They discourage the servants of God. Àwọn tó bá ní ìtara ṣiṣẹ́ Olúwa náà máa ń sọ pé dúró náà àwa náà ti ṣe irú ẹ̀ church kan ní kò pé wa má gbà wọ́n gbọ́ ọ̀lẹ ni wọ́n ṣe. Kò síbi tó o lè ṣiṣẹ́ Olúwa, kò síbi tó o bá dé o lè pamara. That they say they discourage you from being fervent in the work of God. They say that we have done it before and there was no reward. But the truth is that there's nowhere you do the work of God and there will not be a great reward. You'll be a prophet. You'll be a chorister. You'll be a teacher. You'll be a shepherd. You'll be a worker. Wherever you go, they said that the word of God is like fire within me. That I could not keep it back. I desire to keep it back. But your word in me, I could not keep it back. Do not believe them. They said that they had such passion, but there was no reward. Don't listen to them. They are liars. They are Jezebel of this generation. They will tell you to take it easy. That Celestial Church of Christ is no more like before. That what Celestial Church of Christ does not accept that. All the youth that are here, God chose me in this particular time and age to preach to you. I'm talking about what is happening around the Celestial Church of Christ. I thank the Almighty God that is when people wage war against the shepherd, that they have overcome the church. Some people say that we pray too much. Why don't you go where they don't pray that much? That you say that our God is not that difficult. Why are there so many programs? Go to where they don't have any programs. That they'll call some people, they'll give them the grace of one program in a year. That they can give another person the grace of 6 different programs in a year. I have read the word of God in these few years in my life. That I see the work that prayer can do. That I've seen people that have been exalted through prayers in the lives of men of God. Financially to àwọn ènìyàn lọ tí ó tó lówó jù ẹ lọ tó lè fowó ẹgbẹ́ dìde débi ọlá. That if we say that a human being cannot raise another person up, then why does the scripture say that who is he that is afflicted or sick? Let him go to the elders. It might not just be mental or physical sickness. It could even be financial status that somebody that's richer than you will help you so that you can be balanced. You want to read it for all in English, man? Oh yeah, quickly. For we hear that there are some which walk among you. This busybody. Sorry. For we hear that there are some which walk among you orderly, walking not at all. They don't walk at all. They are busybody. Hallelujah. Let's look up. This welfare. Yeah. What do they even do? And you that you are complaining, you cannot be a welfare officer. When they bring stuff to the household of God, we are not talking about this church, they cannot stand behind to clean up after. Why do you want to listen to them, sir? Why can't you face your God that is choosing you to be part of the peculiar work of Christ? At the end of me, I never mind people. I want to mind God. But how I want to worship God, that if you are not amongst the people that says that you will not look at people, but you focus on God, you will probably not get to your destination. Now, let's go to the book of Philippians chapter 4, verse number 2. I want 2 sisters. Meji one then kill one. I beseech thee. You there. You there. Ati aburo egba
And beseech thee, Syntyche, that they be of the same mind in the Lord. And I entreat thee also, through yoke fellowship, help those women which are labored with me in the gospel. Those two people, they were keeping malice, they were not in good terms. Hallelujah. Hallelujah. The church is sick. I'm afraid the whole world is sick. There's nothing wrong with the church. That we that are people in the church, we are the ones that are sick. They don't have the same mind and they are sitting together in the house of God. What prayers can be answered there? Just let's look up. Let's look up. Even amongst the relatives, you don't have the same mind. Between husband and wife, they don't have the same mind. That the husband will be keeping his own money separately. The wife will keep her own money separately. That the wife will do what she wants. The husband will do what he wants. I love you, baby. And you say that you love your wife or your husband. They never have the same thought that this person, we should do this. They are the owners of their money. Okay, fine. That's okay. I will pay to hell with you. Now I work for my money. What should I tell you? I can Somebody might bring up a good idea and place it to the other partner instead of them to work together to accomplish. And in some mind, inability to accomplish things together, they come to the household of God to pray. What can be accomplished with such kind of differences in mind? If it was the wife that built houses before she got married, she will be wondering if the husband wants to marry her, that it is my property, wants to come and get. Likewise, the husband, at the end of the day, it is 6 feet beneath the ground. And now saw that a lot of people are sick. Many times the devil is quick to interpret the words. As I talk to God, I said, Lord, gẹ́gẹ́ bó ti pàṣẹ fún mi tí mò ń fún ìjọ ní nǹkankan tí mo ní agbára kékeré ni tí mò ń fún ìjọ ní irú ká tó ṣe Christmas. The 7 years that you've given me the grace to be blessing people during this Christmas period. Mo ní mi ò fẹ́ fi ara ṣe next year. I said I don't want to do it with my flesh next year. Tó o bá fẹ́ kí n continue mọ́ ìmọ́lẹ̀ yìí mi ká kí n wá gbé kúrò ṣọ́ọ̀ṣì lọ síbí mi. That if you don't want me to continue, shed more light and give me revelation so that I can know what step to take. Nígbà tí olùṣàgùtàn bá máa sọ fáwọn àgùtàn wípé ẹja àti fi máa ẹ̀ṣọ́ kan. They don't bother. Well, respect èèyàn. Now when the shepherd says, I'm pleased that let us operate in one mind, people disagree. They don't give honor to men of God. Celestial respect èèyàn. The Celestial Church of Christ members, they don't respect people. Bákan iná pé díẹ̀ yìí lọ́jọ́ Friday ṣé wọ́n give it down. That the choristers, they are numerous now. The other p.m. the other churches mo try láti bá àwọn èèyàn tó jù mí lọ nínú iṣẹ́ Olúwa mo ní how did you do the practice on this and this? One is a feast. You don't come, you don't enter there. It's a feast of their practice. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ni tiẹ̀ tẹ́ máa disagree. It's a feast time. 4 o'clock in you don't come 4 o'clock, you don't enter the barricade. Celestia ni pé táwọn olùṣiṣẹ́ 9 ni táwọn olùṣiṣẹ́ 10 p.m. táwọn olùṣiṣẹ́ 11 p.m. wọ́n á máa bára wọn jà báyìí eclipse eclipse di àwọn tí wọ́n ti dáadáa wọ́n á máa bára wọn yí òní ní wọ́n á lè ní ìjọ nígbà tí ìṣẹ̀lẹ̀ akọ níyànjú ìṣe feast tó bá dé àwọn méjì ni láti bí àwọn méjì tó bá dé àwọn mẹ́ta ni láti bí àwọn mẹ́ta wọ́n á dẹ̀ kọ́ ni ṣé wọ́n ní kọ́ ni màá
software in 2020. If we use the choristers as an example, it is very, very important for there to be organization. If you watch people and observe their characters, you might not progress. No. You might think that I'm harsh. No. No. If you láàrin àwọn wòlíì, láàrin àwọn wòlíì, ẹja bẹ̀rẹ̀ ṣọ́ọ̀rù àwọn wòlíì tàbí ẹgbẹ́ bẹ̀rẹ̀ báyìí. Wọ́n kọ́kọ́ wá. Lọ́jọ́ Sunday wọ́n tún ṣe pé adé wọn máa pèjì báyìí bí eégún tá ń ṣe ní bàrà àbòǹdó. Wọ́n máa kẹ́ ìwé alẹ́ ìlíyà kí ló dé jẹ́ fẹ́ lọ kọ̀wé iṣẹ́. Ẹjọ́ gbó bí ajá lókè yẹn. Ó ní pé kò sẹ́ni tó wá ní àyè. Bẹ́ẹ̀ tó ní bẹ́ẹ̀ ni tẹ́tẹ̀fẹ́tẹ̀ ṣẹlẹ̀ sí àgbà yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ dájú ẹ̀ ní ẹ gbọ́dọ̀ tẹ̀lé o. Kò wá sẹ́sì wòlíì. Lẹ́sìn tó bá ṣe tán, wọ́n dẹ̀ pọ̀n.